ẹni ọmọ ẹgbàá náà kà sí létí ètò bá bá lábọ ọdún dán ni wọn bá fi káṣíọmù hàn mí bẹẹ mo ní wọn jẹ gbèsè mi bí káṣíọmù ó lọmọ mi ọmọ ẹlò ó lo pálí lẹwàá bẹẹ ni kó tó bímọ káṣíọmù wà ó lo pálí lẹwàá nígbà tá a wá tó rọ síkítù adé yẹn ọmọ bẹẹ kò sí mẹta o. Wow. Calcium baby. Sorry, I'm not me. What will you do? Don't you have a thing that will go bad? Can you tell me now? What is going to happen? I got to come and get you while you're bad. Keep my phone in your pocket. If I die, that's it. You know me, no one will know me. Keep my phone safe for me. Never go on. What are you okay? Let's come and chill, baby. Wow. Give up.